Now quickly, I want to move to a divine revelation about our nation Nigeria. Kia ba, won fe so nipa so tele to mi se pelu orile ede wa Nigeria. Distinguished ladies and gentlemen. Egbo eyin ara lokunrin lobinrin. Your joy and comfort has come. Ani ayo ati itura wa ti de. As I'm speaking. Bi won se nsoro yi. I have received a divine message for our comfort in this nation. Ani won ti gba ise latodo Olorun fun itura orile ede wa. In the course of our annual end of the year Thanksgiving worship. Nigba ti a nse idupe olodo odun wa. Last year December. Ni December odun to koja yi. God revealed to me about our country Nigeria. Olorun fi fihan han fun won lori nipase Nigeria egbo. God said to me, I should tell the president, Mr. Goodluck Jonathan. Olorun so pe e so fun olori orile ede Jonathan. That it is not disintegration. Make ise yapa. Or breaking up the nation into parts that will bring peace and comfort unto this nation. Tàbí ká pín orílẹ̀ èdè sí wẹ́wẹ́, òun ló máa mú ìtura wá sí orílẹ̀ èdè yìí. God has said to me. Ọlọ́run sọ fún wọn. For this nation to ever experience comfort and peace. Ṣé orílẹ̀ èdè tó lè rí ìtura tàbí àlàáfíà? The name Nigeria. Ṣé orúkọ tá ń pè Nàìjíríà yìí? Has to be changed. A gbọ́dọ̀ yí padà pátá. God says you have to change this name. Olúwa ni a gbọ́dọ̀ yí orúkọ yìí padà. God has said to me. Ọlọ́run tún sọ fún wọn. That suffering. Ìpọ́njú. Is embedded in the name Nigeria. Ó wà nínú orúkọ Nàìjíríà yìí. That is the problem we have in this country. Wọ́n ìṣòro ta ní lórílẹ̀ èdè wa yìí. Since 1914. Láti bí ọdún 1914. When this colonialist gave us the name. Nígbà táwọn òyìnbó tí wọ́n fún wa lórúkọ yẹn. It is the name that is the product of evil spirits. Àní orúkọ yẹn àwọn ẹ̀mí òkùnkùn àwọn ló ń mú jáde wá. Olúwa sọ fún pé ìyá nígbà lára orúkọ yẹn gan. God says suffering is embedded in that name. So people are holding confab. Àwọn èèyàn ń lọ ìṣèpàdé àpéjọpọ̀. We are spending money and all that. Wọ́n ń náwó lọ, wọ́n ń bọ̀. These are human beings. That's the activities of the brain. Iṣẹ́ ọpọlọ ẹ̀dá ènìyàn lélẹ̀. It's good to hold confab. Ó dáa ká ṣe ìpàdé orílẹ̀-èdè. To hold elections. Ó dáa ká ṣe ètò ìsìn. We have been holding elections and for elections. We have had military all that time, but they have not brought the change we need. A ti ń ṣèdìbò lónírúurú military ni civilian ni tí òun yípadà wá. Now God is now intervening to the matter of this country. Ọlọ́run wá dá sí ọ̀rọ̀ orílẹ̀-èdè báyìí. He said. Ó sọ pé. They are suffering. Already embedded in the name Nigeria. Ó ní ìpọ́njú ó wà nínú orúkọ Nàìjíríà yìí. God said we don't have to cast blows on those who govern us. Ọlọ́run sọ pé a gbọ́dọ̀ máa sọ pé àwọn tó ń ṣe olórí wa àwọn àmọ́ ń ṣe. Our problem in this country is in the name. Ohun ìṣòro ta ní lórílẹ̀-èdè wọn ló wà ní orúkọ orílẹ̀-èdè jẹ́. Mr. President. Sọ fún President. The attainment for this country. Pé orúkọ tó yẹ kórílẹ̀-èdè máa jẹ́. In order to enjoy immortal comfort. Ká lè máa ní ìtura tí ó péye títí láì. We have to change the name to land of comfort. Pé ká yí orúkọ orílẹ̀-èdè padà sí ilẹ̀ ìtura. I'm speaking as another comforter sent to this generation. Wọ́n ń bá wa sọ̀rọ̀ gẹ́gẹ́ bí olùtùnú mìíràn tá a rán sí wọn. I'm telling you all that God has given to me. Pẹ̀lú gbogbo tó lúwa tó fi hàn fún wọn. The full circle rainbow. Ìtẹ́ òṣùmarè tó tari bìtì. God is making manifest in most countries. Olúwa sì ti ń fi hàn ní gbogbo orílẹ̀-èdè báyìí. And recently even in Abuja here. Láìpẹ́ jọjọ́ ó fi hàn ní Abuja. We have some newspapers carrying that sign. Ta rí àwọn ìwé tá n ka ìwé ìròyìn tó gbé. And the meaning of that sign is what I have been explaining to you. Ìtumọ̀ àmì tẹ́rí yẹn ni wọ́n sì ti ń ṣàlàyé ẹ̀ fún wa. It means that God has established his throne on earth. Ó fi hàn ó ìtumọ̀ sí pé Ọlọ́run ti fi tẹ́rẹ̀ kalẹ̀ láyé. And God gives a reason for the change of this name. Ọlọ́run sì sọ ìdí pàtàkì tá a ṣe gbọ́dọ̀ yí orúkọ orílẹ̀-èdè to land of comfort. Sí ilẹ̀ ìtura. God Father gives the reason for this name. Àní Ọlọ́run says. Because I, the Lord God, have established the glory of my throne upon this soil. Ọlọ́run sọ pé torí pé mo ti fìdí ìtẹ́ ògo mi kalẹ̀ sí orílẹ̀ yìí. This throne of glory we talk about. Àní ìtẹ́ ògo tá n sọ yìí. It's not established in America. Kì í ṣe Amẹ́ríkà la fìdí ẹ̀ múlẹ̀. Or in Spain. Tàbí ní Spain. As great and mighty as they are. Àní kébí wọ́n ṣe lágbára tó. But on the soil of black Africa. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè èèyàn dúdú ti Africa. Which means God has shifted his
base of operation to the black Africans. Tó túmọ̀ sí pé Ọlọ́run ti gbé ètò iṣẹ́ agbára rẹ̀, ó ti gbé wá sí orílẹ̀-èdè Yòdúdú. To lift us. Láti gbé wa ga. From the abysmal depth of idolatry. Kúrò nínú ilẹ̀ pẹpẹ àti ìbọrìṣà. And all this sort of things that we are doing in Africa. God wants to civilize us. He wants to renew us. He wants to change our destiny. Ọlọ́run fẹ́ yí ìgbé ayé wa, fẹ́ yí kádàrá wa padà kúrò ní bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀ bí ènìyàn dúdú, olójú dúdú. Because I, the Lord, have set my throne upon the soil of this country. Oríkọ́, èmi Ọlọ́run ti fìdí ìtẹ́mi kalẹ̀ sí ilẹ̀ Nàìjíríà. For the realization of a mortal comfort and for a change from evil destiny. Láti jẹ́ kí ó farahàn àní ìtura ayérayé àti iyì gbogbo kádàrá búburú ti sàtánì. So my men and my people. Ẹ̀yin ará lọ́kùnrin lóbìnrin. I rejoice with you. Ọba yín yọ. I'm sure you are rejoicing with me. Èmi náà mọ̀ pé sí ń bá wọn yọ. For shout hallelujah. Adore it. This is the role of God we talk about. Àní ìṣàkóso Ọlọ́run ta ń sọ nípa rẹ̀ gan-an. No, without God's throne and not God can I reign. Àní láìsí ìtẹ́ Ọlọ́run láyé, Ọlọ́run ò lè jọba. No, láyé. I stop here. Àdúró Adánù Kẹ́bí dánù dúró rẹ̀. May God comfort and comfort us. Èmọ̀ nǹkan Ọlọ́run máa tù wá lára, ó sì ràn wá lọ́wọ́. I thank you for giving me your attention. Adúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ fún wa ní àkókò yín. God bless in Jesus' name. Kò ní àkókò kò ní ọkọ̀ Jésù. Hallelujah. Amen. I want to give special appeal. Wọ́n wá fẹ́ rọ̀ wá báyìí lọ́nà ọ̀tọ̀. Before I exit, I took my exit. Kó tó di pé wọ́n jáde lọ. Distinguished ladies and gentlemen. Ẹ̀yin ènìyàn pàtàkì lọ́kùnrin lóbìnrin. Hear me. Ẹ gbọ́. God has given to me a colossal responsibility. Olúwàgbé iṣẹ́ tó jẹ́ ti gbogbo ayé tó sì tóbi jọjọ, ó gbé wọn lọ́wọ́. Of course, make dimension. Tó ní ṣe pẹ̀lú gbogbo àgbáyé. To make this glory and absolute power of God known unto all nations and people. Láti fi ògo yìí, láti fi hàn fún gbogbo ẹ̀dá ènìyàn. I have started to do that. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣe. But I cannot alone do it. Ṣùgbọ́n wọn lè dá nìkan ṣe. It demands enormous supportive efforts. Ó nílò ìrànlọ́wọ́ lọ́pọ̀lọpọ̀. From persons whose hearts have been touched. Fún gbogbo látọ̀dọ̀ àwọn tí Olúwa ti gbọ́kàn rẹ̀ pàdé. To partner with me. Láti jẹ́ alábàáṣiṣẹ́pọ̀ pẹ̀lú wọn. Be a committed supporter. Tó máa máa jẹ́ ẹni tó máa máa dúró gbági tí wọ́n tá máa ràn wọ́n lọ́wọ́. This worthy cause. Fún iṣẹ́ tó lóògùn tá a gbélé wọn lọ́wọ́. Fulfilling God's agenda unto all nations and all people. Láti mú iṣẹ́ Ọlọ́run ṣe lórílẹ̀-èdè àti sí gbogbo ẹ̀dá ènìyàn. A pàṣẹ fún pé kí n lọ sí gbogbo ayé. He is commanded to go to the whole world. And this rainbow you have seen, the throne. Oṣùmarí tẹ orí ìtẹ́. 1991. Ní ọdún 1991. We have not been able to go round the world. Àti ìlọ káàkiri gbogbo ayé rárá láti gbà yẹn. Because we cannot do it alone. Kúrò àlè dá ṣe. That's why we are coming out to celebrate. Ìdí tá a ṣe ń jáde ní láti wá yọ. Invite all men of God and women of God. Láti wá ìdí tá a ṣe jẹ́ pé gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run lọ́kùnrin lóbìnrin. To know what great things God is doing. Ẹ lè mọ ohun tí Ọlọ́run ọ̀run ṣe báyìí. You see, Christ is coming. Jésù ń bọ̀. He is coming the second time. Padà bọ̀ lẹ́ẹ̀kejì. But he is coming for judgment. Ṣùgbọ́n kí padà lọ rẹ̀ ìdájọ́ ló mú bọ̀. Ìdájọ́ ló mú bọ̀. This throne we have seen. Ìtẹ́ tẹ rí yìí. Is also the throne of judgment. Ìtẹ́ ìdájọ́ bákan náà ni. The throne of judgment upon those that will not honor the sign of God. Àní ó jẹ́ ìdájọ́ fún gbogbo àwọn tí ò bá ní bọ́lá fún àmì tọ́lọ́fin. Mission is enormous for the blessed one. In fact, but you know, you know, as he has no landed, he has no landed property. Not that he's sleeping outside. He owns nothing material. Just like Jesus had nothing when he was on earth. So is he. He has no personal. Go and, you know, make inquiries. He's not sent to the world for quiet things, but for the salvation of all men. When you look at me, a woman, Dada. I'm the representative of Christ. As should you, Jesus, as Christ
was sent. Gẹ́gẹ́ bá ṣe rán Kristo sí ìrántí ẹ̀. Bẹ́ẹ̀ la ránwọ̀n náà sí ìrántí yìí. So I'm appealing to you all. Àwọn ń rọ̀ wá báyìí. I know my God will touch your heart. Ó gbàgbọ́ pé Ọlọ́run yóò fọ ọbọ kan yín. God has prepared you for occasion like this. Olúwa sì ti pèsè yín fún iṣẹ́ báyìí. Now to see the area where you can support. Wọ́n fẹ́ wo ọ̀nà tẹ́yìn lè gbà ṣèrànwọ́. You can move to the end of the world. Ká lè lọ sí gbogbo òpin ayé. From Black Africa. Láti ilẹ̀ Yorùbá. Take this gospel of the throne of God on earth. Amen. A mú ìrere tí ìtọ́gbọ́ Ọlọ́run. Lọ sí white man country. Lọ sí orílẹ̀-èdè àwọn ènìyàn funfun. We are going to civilize them. A lọ làwọn lójú níbẹ̀. Praise the Lord. Amen.